ẹ bá mọ̀ pé oyè àwòdì tẹ́ ẹ jẹ yìí ẹ ò lè gbé adìyẹ ó bẹ́tà kẹ́ ẹ lọ gbé oyè lẹ̀ ẹ withdraw title fún wọn tó ní title o. Sunday Igboho ò nídìí oyè yín o. Tẹ́ bá máa joyè àwòdì iṣẹ́ ni kẹ́ ẹ lè gbẹ́dìyẹ o. Ẹ wá joyè àwòdì nìyẹn ẹ ò lè gbẹ́dìyẹ ẹ lọ gbé oyè sílẹ̀ ọ̀rọ̀ yọ̀kan ni wọ́n fi ń joyè. Èmi wá ń sọ fún gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá pé irọ́ lẹ̀ ń pa o èké lẹ̀ ṣe mímí kan ò lè mi olóyè Sunday Igboho torí pé Ọlọ́run ló wà lẹ́yìn ẹ̀ kì í ṣe èèyàn ohun tí Ọlọ́run bá tẹ̀ ṣe àṣẹ pé òun ni Ọlọ́run máa ń ṣe. Kápẹ́ńtà tó mọṣẹ́ dáadáa tó ń kan ilé lọ́wọ́ tó wá jábọ́ láti orí ibi tí ó ti ń kọ́lé yẹn ṣé ó yẹ ká sọ fún kápẹ́ńtà yẹn pé kí ló dé tó fi jábọ́ ni àbí ó yẹ ká kí i pẹ̀lẹ́ torí àwọn àgbà wọ́n máa sọ nǹkan kan wọ́n á ní bí ẹṣin bá dá ni a gbọ́dọ̀ tún ẹṣin yẹn ká tún gùn ni o. Ṣé ẹ rí i pé olóyè Sunday Igboho ó dẹ́ni kankan lóhùn irọ́ ni o. Nǹkan tí wọ́n ń pè ní maturity nìyẹn nǹkan tí wọ́n ń sọ pé kí orí ènìyàn kó pé òun gọ́gọ́gọ́gọ́gọ́ nìyẹn o. Ẹni tó sọ wípé òun joyè akíkanjú nílẹ̀ Yorùbá ibo ló wà kí ni nǹkan tó ṣe fún àwọn ọmọ Yorùbá ṣé wọ́n ti gbàgbé pé irú oyè tí àwọn jẹ yẹn ẹni tó bá jẹ irú oyè yẹn kì í kú sílé o. Àbí ẹ fẹ́ lọ lo òwe bàbá Àgbàkò tó ní kú sílé is better than kú sí bẹ̀rì. Ẹ fẹ́ lọ lo òwe bàbá Àgbàkò Ṣàṣolúmọ tó ní kú sílé is better than kú sí bẹ̀rì. Tẹ́ ẹ bá mọ̀ wípé ẹ̀yin fẹ́ lo ọwọ́ kú sílé is better than kú sí bẹ̀rì kí ló dé tẹ́ ẹ wá gboyè. Ajínigbé jí wa gbé wọn ò jẹ́ kí àwọn bàbá wa lọ sínú oko wọn ò jẹ́ kí àwọn ìyá wa lọ sínú oko wọn ò jẹ́ kí àwọn bàbá wa sùn dáadáa nílé mọ́ àyà wa máa já tó bá gbóhùn mọ́tò tàbí ọ̀kadà wọ́n á máa yọjú lójú fèrèsé pé kì í ṣe pé àwọn ajínigbé ló dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ti ní ẹ̀jẹ̀ ríru látara ìpayà àwọn ajínigbé yìí. Sunday Igboho la wá rí lọ́tún Sunday Igboho la rí lọ́sì ẹ wá ń sọ wípé Sunday Igboho fẹ́ máa fi èrùbá gbàbùkún ẹ jẹ́ kó yé wa ẹ láyé wa ẹ jẹ́ ká mọ̀ ẹ jẹ́ ká gbọ́ ọ̀nà àti ìdí tí Sunday fi fèrú gbàbùkún. Ẹ jẹ́ ká kí olóyè Sunday Igboho àti àwọn irú ẹkùn lápapọ̀ mo máa ṣe kàdákàtà fún yín o. Ọkùnrin tó ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ àwọn àgbàlagbà ní akọ iṣẹ́ ló ń ṣe. Olóyè Sunday Igboho àti àwọn ọmọ wọn tí wọ́n dìde fún gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ ẹ jẹ́ ká máa kí wọn ká máa fi àdúrà ránṣẹ́ sí wọn. Kò sẹ́ni tó joyè yìí tó jẹ́ ọmọ ọ̀lẹ kò sẹ́ni tó joyè yìí tí kì í ṣe akíkanjú ibo wá ní ẹ̀yìn ti rí tọ̀dọ̀ yín tẹ́ ẹ joyè àwòdì tẹ́ wà nígbẹ́dìyẹ. Ṣé olóyè Sunday Igboho ṣó jẹ oyè yẹn ni tó fi jẹ́ wípé òun ló wá jí akíkanjú ó wá gbáwájú ó ń ṣe tọ̀tún ó ń ṣe sósì àwọn ọmọ yín wá ń jáde wọ́n ń sọ kátikàti wọ́n ń sọ kótókótó àtẹni tí ẹnu ẹ̀ dá sọ̀rọ̀ àtẹni tẹ́nu ẹ̀ yọ̀ tó ń ṣe bálabàla bíi bẹ́lẹ̀tì ẹ̀rọ àtẹni tó dàgbà àtẹni tí ó dàgbà bí kúkúrú inú wọn ò bá tiẹ̀ gbọ́n ṣé kò yẹ kélé tó dàgbà nínú wọn tí irun funfun tó ti ń yọ nínú wo mú ẹ̀ tó wà níbí báyìí tó wà ní irùngbọ̀n
ṣé kò yẹ kán ní làákàyè. wọ́n wá ní wọ́n ń bú ọ̀gá wọn, wọ́n ń bú bàbá wọn, wọ́n ń bá aṣíwájú wọn. aṣíwájú yín náà la máa bú, torí pé ọmọ sàn yín òun ló kó pọ́npọ́ bá bàbá ẹ̀. ọmọ sàn yín ló jẹ́ ká máa lagi mọ́ ìyá ẹ̀ lórí o. àwa ní dáràn padà sọ́dọ̀ ẹ̀yin ọmọ kékèké tẹ̀ ń sọ̀rọ̀ àti bàbá tó dàgbà ṣùgbọ́n tó ní ọpọlọ ọmọ kékeré. a ò ní dá ọ̀rọ̀ yẹn padà sọ́dọ̀ wọn o. ọ̀dọ̀ ẹni tó jó lórí yín la máa dá ọ̀rọ̀ yẹn padà sí. olórí yín tó jó ìyàwòdì tí kò lè gbẹ́dìyẹ, olórí yín tí ò wà ọmọ ọkọ láàrin ọmọ Yorùbá. ṣé ká wá gbà pé tòótọ́ kì í ṣọmọ Yorùbá ni. ẹ̀yin ẹgbẹ́ aláṣọ funfun, ẹ̀yin ẹgbẹ́ aláṣọ funfun aláṣọ òkú, ẹni bá lójú lójú ń tì, ẹni tí ò lójú ojú ò lè tì í. ẹni tí ò lójú lójú ò lè tì í. gbogbo kìràtìkà yín gbàtẹ́ kọ́kọ́ dé tó máa ṣe balabala. ṣé ẹgbẹ́ tẹ̀yìn dálẹ̀ tẹ̀yìn olórí yín tó lórí yín ò mọṣẹ́ ìníṣẹ́, tó lórí yín ò mọ nǹkan tó kàn? ṣé ńgbàtẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́lẹ̀ ẹni tí wọ́n gbàyàwó ẹ̀ nìkan lẹ́fẹ́ lọ́ máa bá jà kan lọ́ máa bá gbàyàwó padà? àbí ẹni tí wọ́n gba ilẹ̀ àbí kíkọ́ tó ń kó yín lọ ṣe security lórí ilẹ̀ tó ń ṣe foundation tó ń kọ́ tó ń ṣe dẹ́kìn lọ́wọ́? ṣóhun nìkan ni ẹgbẹ́ yín wà fún? tí ẹ ò bá lè perform ó bẹ́tà ní ìsìn kẹ́ ẹ lọ gbé oyè lẹ̀. kì í ṣaṣíwájú wa lẹ̀ Yorùbá o nítọ̀nà Ògúndé o. Sunday Ìgbòho láṣíwájú wa nílẹ̀ Yorùbá nítọ̀nà Ògúndé o. ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. ìkànnì Òkodoro Ọ̀rọ̀ ní mídíà ibẹ̀ gangan náà ni ẹ já sí. ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń kírètì AI fídíò wọ̀nyẹn, ẹ ṣọ́ra yín gidi gan o. ẹ̀yin lẹ lọ ṣe fídíò pé wọ́n yìnbọn mọ́ olóyè Sunday Ìgbòho lẹ́sẹ̀ nínú igbó rìsáàfù Igbó Ọ̀yọ́ tí wọ́n kó àwọn ọmọ tí wọ́n jí kó nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n kó wọn sí. ara ọ̀tá ilẹ̀ Yorùbá òun ló ti ń fojú wọ̀nyẹn díẹ̀díẹ̀ nígbà tí èèyàn ń dù ú pé kíyà má jẹ wá, kí wọ́n má fi ọwọ́ lágbára lójú. èèyàn ń dù ú pé kí wọ́n má pa ilẹ̀ Yorùbá run. ó ń dù ú pé kí wọ́n má kó gbogbo wa ní ẹrú tán, kí wọ́n má gba ilẹ̀ àwọn bàbá wa ní ọwọ́ wa. àwọn kan wá mú kinní yẹn léré, wọ́n ti sọ di àwàdà. àwọn kan tiẹ̀ lérò pé bóyá comedy skit ni àwọn ń ṣe. wọ́n ti gbàgbé pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó ti kọjá eré, ó ti kọjá àwàdà, ó ti kọjá comedy. àwọn kan pàápàá lára àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá wọ́n wá ń wá ìṣubú olóyè Sunday Ìgbòho. wọ́n fẹ́ jẹ́ kó ṣubú, wọ́n fẹ́ jẹ́ kí a máa kíra wa pẹ̀lẹ́ àná. èmi wá ń sọ fún gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá pé irọ́ lẹ̀ ń pa o, èké lẹ̀ ṣe. mímí kan ò lè mi olóyè Sunday Ìgbòho torí pé Ọlọ́run ló wà lẹ́yìn ẹ̀, kì í ṣe èèyàn. ohun tí Ọlọ́run bá tẹ̀ ṣe àṣepé òun ni Ọlọ́run máa ń ṣe. látìgbà tí wọ́n ti ń ṣe kèéta, tí wọ́n ti ń ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe, ṣé ẹ rí i pé olóyè Sunday Ìgbòho ó dẹ́ni kankan lóhùn? irọ́ ni o. nǹkan tí wọ́n ń pè ní maturity nìyẹn. nǹkan tí wọ́n ń sọ pé kí orí ènìyàn kó pé òun gọgọgọgọgọ nìyẹn o. nínú fọ́nrán tí mo ṣe kọjá, mo béèrè ìbéèrè kan bẹ̀ tí mi ò tí ì rí ẹnì kankan kí wọ́n dá mi lóhùn ìbéèrè yẹn.
mo ní iṣẹ́ wo ni èèyàn fẹ́ ṣe tí kò ní rí ìdojúkọ? Iṣẹ́ wo ni èèyàn fẹ́ ṣe tí kò ní rí ṣùgbọ́n kankan ń bẹ̀? Ilé ayé tá a wà yìí náà, ṣé a ò rí ìdojúkọ? Ṣé a ò ní ṣùgbọ́n? Ṣé kò sí ẹni tó ní kùdìẹ̀kùdìẹ̀ kankan ní ọ̀nà ìrìn àjò ayé wa? Ẹ jẹ́ kí wọ́n á lọ báyìí. Kápẹ́ńtà tó mọṣẹ́ dáadáa, tó ń kan ilé lọ́wọ́, tó wá jábọ́ láti orí ibi tí ó ti ń kọ́lé yẹn, ṣé ó yẹ ká sọ fún kápẹ́ńtà yẹn pé kí ló dé tó fi jábọ́ ni? Àbí ó yẹ ká kí i pẹ̀lẹ́? Torí àwọn àgbà wọ́n máa sọ nǹkan kan, wọ́n á ní bí ẹṣin bá dá ni, a gbọ́dọ̀ tún ẹṣin yẹn ká tún gùn ni o. Àbí àwọn tó ń ṣiṣẹ́ mọ̀nàmọ́ná, àwọn tá a mọ̀ sí electrician, àwọn nepa, àwọn tó dì pẹ̀lú electrical àbí kí ni wọ́n pè é, tí wọ́n máa ń ṣiṣẹ́ lọ́wọ́ tí iná gbé wọn, tó yẹ ká sọ fún àwọn ẹni yẹn pé kí ló dé tí iná máa fi gbé ẹ? Ṣé wo rí pé wáyà àná ni? Òun mo jẹ́ ń bèrè lọ́wọ́ wa, tí mo tún sọ fún wa pé iṣẹ́ wo ló wà tí kò ní ìdojúkọ? Iṣẹ́ wo ló wà tí kò ní kùdìẹ̀kùdìẹ̀? Iṣẹ́ wo ló wà tí kò ní ṣùgbọ́n tirẹ̀ nínú? Gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho àti àwọn ọmọ wọn èrò ẹkùn, ó nọ́mà kó ṣẹlẹ̀, ó nọ́mà kí irú ẹ̀ kó ṣẹlẹ̀. Ṣé irú ẹ̀ kì í ṣẹlẹ̀ sí àwọn ọmọ ológun wa, àwọn tó tiẹ̀ ní irinṣẹ́ ìjà dáadáa? Ṣé irú ẹ̀ kì í ṣẹlẹ̀? Ṣé irú ẹ̀ kì í ṣẹlẹ̀ sọ́wọ́n ọlọ́pàá, àwọn tí wọ́n wà ní ẹ̀ka ààbò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà yìí? Ṣé irú ẹ̀ kì í ṣẹlẹ̀ sí wọn? Ṣé àwọn ni irú eléyìí máa kọ́kọ́ ṣẹlẹ̀ sí? Àbí pé tí èèyàn bá lọ sí ojú ogun, wọ́n ń sọ fún yín pé kéèyàn tó borí ogun èyí ò ní farapa? Ẹ̀yin ò kì máa ń gbọ́ òwe ọ̀hún àgbàlagbà tó máa ní kí wúrà tó di wúrà, ó gbọ́dọ̀ lanú iná kọjá. Tí jagunjagun bá lọ jagun, ó gbọ́dọ̀ fojú winá ogun lójú ogun. Kí ni experience tí wọ́n fẹ́ máa sọ wípé nígbà tí a jagun gbá tá a jagun àwò, nǹkan báyìí ni nǹkan tí a nílẹ̀ experience ẹ̀? Mo gbọ́ pé àwọn èèyàn mi kan, mo ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn ó nọ́mà. Ẹ jẹ́ ká kí olóyè Sunday Igboho àti àwọn ìrù ẹkùn lápapọ̀. Mo máa ṣe sàdákàtà fún yín o. Ọkùnrin tó ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ ẹ̀, àwọn àgbàlagbà ní akọ iṣẹ́ ló ń ṣe. Olóyè Sunday Igboho àti àwọn ọmọ wọn tí wọ́n dìde fún gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀, ẹ jẹ́ ká máa kí wọn, ká máa fi àdúrà ránṣẹ́ sí wọn. Oyè wo ni olóyè Sunday Igboho jẹ nílẹ̀ Yorùbá? Iyì wo ni wọ́n gbé fún olóyè Sunday Igboho nílẹ̀ Yorùbá? Ibo ni wọ́n ń pe olóyè Sunday Igboho sí nílẹ̀ Yorùbá? Ẹni tó sọ wípé òun joyè akíkanjú nílẹ̀ Yorùbá, ibo ló wà? Kí ni nǹkan tó ṣe fún àwọn ọmọ Yorùbá? Ṣé wọ́n ti gbàgbé pé irú oyè tí àwọn jẹ yẹn, ẹni tó bá jẹ irú oyè yẹn kì í kú sílé o? Àbí ẹ fẹ́ lọ lo òwe bàbá Àgbàkò tó ní kú sílé is better than kú sí bẹ̀rì? Ẹ fẹ́ lọ lo òwe bàbá Àgbàkò Ṣàṣolúmọ tó ní kú sílé is better than kú sí bẹ̀rì? Tẹ́ ẹ bá mọ̀ wípé ẹ̀yin fẹ́ lo ọwọ́ kú sílé is better than kú sí bẹ̀rì, kí ló dé tẹ́ ẹ wá gboyè? Oyè tó jẹ́ wípé òun ló jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún ìran àwa ọmọ Yorùbá. Kò sí ẹni tó lè gba oyè yẹn tí ò ní máa ṣíwájú ogun nígbà gbogbo. Táwọn kan pàápàá tó bá lọ bá, tó bá ní bàbá ẹ ṣe díẹ̀díẹ̀ o, ẹ fọgbọ́n ṣe nǹkan báyìí, á bínú, á faraya, á sọ wípé ṣé ẹ fẹ́ sọ mí di ọmọ àlè
nínú ilé bàbá mi ẹ fẹ́ sọ mí dọmọ àlè lójú àwọn ọmọ Yorùbá àbí ẹ mọ̀túmọ̀ oyè tí mo jẹ yìí kì í ṣe oyè kékeré. Kò sẹ́ni tó joyè yìí tó jẹ́ ọmọ ọ̀lẹ, kò sẹ́ni tó joyè yìí tí kì í ṣe akíkanjú. Ibo wá ni ẹ̀yin ti rí tọ̀dọ̀ yín tẹ́ ẹ joyè àwòdì tẹ́ wà nígbẹ́dìyẹ? Ṣé olóyè Sunday Igboho ṣó jẹ oyè yẹn ni tó fi jẹ́ wípé òun ló wá jí akíkanjú, ó wá gbáwájú, ó ń ṣe tọ̀tún, ó ń ṣe sósì, àwọn ọmọ yín wá ń jáde wọ́n ń sọ kátìkàtì, wọ́n ń sọ kótókòtó, àtẹni tí ẹnu ẹ̀ dá sọ̀rọ̀, àtẹni tẹ́nu ẹ̀ yọ̀ tó ṣe bálabàla bíi bẹ́lìtì ẹ̀rọ, àtẹni tó dàgbà, àtẹni tí ó dàgbà bí kúkúrú inú wọn ò bá tiẹ̀ gbọ́n. Ṣé kò yẹ kélé tó dàgbà nínú wọn tí irun funfun tó ti ń yọ nínú wo mú ẹ̀ tó wà níbí báyìí tó wà ní irùngbọ̀n, ṣé kò yẹ kọ́ ní làákàyè? Ó mà ga o. Ó wá jẹ́ wípé orí ohun àgbàlagbà tó sọ wípé ká dàgbà kò ní ká ní làákàyè, ọ̀dọ̀ wọn lòwe yẹn ti ṣiṣẹ́. Kí ni nǹkan tó jẹ́ kí n padà sórí ọ̀rọ̀ wọn? Wọ́n wá ní wọ́n ń bú ọ̀gá wọn, wọ́n ń bú bàbá wọn, wọ́n ń bá aṣíwájú wọn. Aṣíwájú yín náà la máa bú, torí pé ọmọ sàn yín òun ló kó pọ́npọ́ bá bàbá ẹ̀. Ọmọ sàn yín ló jẹ́ ká máa lagi mọ́ ìyá ẹ̀ lórí o. Àwa ní dàrọ̀ padà sọ́dọ̀ ẹ̀yin ọmọ kékèké tẹ́ ń sọ̀rọ̀ àti bàbá tó dàgbà ṣùgbọ́n tó ní ọpọlọ ọmọ kékeré. A ò ní dá ọ̀rọ̀ yẹn padà sọ́dọ̀ wọn o. Ọ̀dọ̀ ẹni tó jó lórí yín la máa dá ọ̀rọ̀ yẹn padà sí. Olórí yín tó jó ìyàwòdì tí kò lè gbẹ́dìyẹ, olórí yín tí ò wà ọmọ ọkọ láàrin ọmọ Yorùbá. Ṣé ká wá gbà pé tòótọ́ ẹ kì í ṣọmọ Yorùbá ni? Ṣé ká gbà pé tòótọ́ ọmọ Kogi tí wọ́n pè yín òun lẹ jẹ́ nígbà tẹ́wà lè perform oyè tí ẹ gbà? Kí ló dé yẹ kó lọ recycle gbóyè yìí lẹ̀? Mo sọ fún wọn kan, mo nẹ́yìn lẹ jẹ́ kílẹ̀kẹ̀ àti ọ̀pá àti aṣọ funfun yìí, ṣé ipá aṣọ funfun mo wà tí mo fi ṣe ẹ̀yin lẹ jẹ́ kó wọ́n. Ẹ wá máa bóyin kẹ́ bí akọ̀bí òkété, ẹ gbé gọ́gù sójú, gbogbo lẹ̀kẹ̀ tó yẹ kẹ́ni bíi 12 lò ẹ kó sọ́rùn, ẹ wá gbé ọ̀pá sọ́wọ́ pẹ̀lú gbogbo kíní yìí náà. Kí ni pàfọ́màsì lórí ilẹ̀ Yorùbá lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ajínigbé ń jí wa gbé. Wọn ò jẹ́ kí àwọn bàbá wa lọ sínú oko, wọn ò jẹ́ kí àwọn ìyá wa lọ sínú oko, wọn ò jẹ́ kí àwọn bàbá wa sùn dáadáa nílé mọ́. Àyà wa máa já tó bá gbóhùn mọ́tò tàbí ọ̀kadà, wọ́n á máa yọjú lójú fèrèsé pé kì í ṣe pé àwọn ajínigbé ló dé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ti ní ẹ̀jẹ̀ ríru látara ìpayà àwọn ajínigbé yìí. Sunday Igboho la wá rí lọ́tún, Sunday Igboho la rí lọ́sì. Ẹ wá ń sọ wípé Sunday Igboho fẹ́ máa fi èrú bá gbàbùkún. Ẹ jẹ́ kó yé wa, ẹ láyé wa, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká gbọ́ ọ̀nà àtìdí tí Sunday fi fèrú gbàbùkún. Ṣé ó lọ bá wọn ìjọba ẹgbẹ́ kọ́ gboyè lọ́wọ́ yín kọ́ gbé fóun ni? Àbí ọba wo ló wá bá yín tó sọ wípé Sunday Igboho mà ti wà, tó ní kẹ́ ẹ gboyè ọ̀gbẹ́ni tó ń wọṣọ funfun tó ń kólẹ̀kẹ̀ sọ́rùn tó ń gbọ́ padà nìyẹn pẹ̀lú filaru ti bí yẹn, ẹ gboyè ọwọ́ ẹ̀ kẹ́ ẹ gbé fóun? Rárá o. Sunday Igboho ò ní ìdí oyè yín. Nǹkan kan tí Sunday Igboho ní ìdí ni wípé àwọn tó ń fìyà jẹ ìran ọmọ Yorùbá yìí dandan àfi kọ́ fi orí ilẹ̀ wá sílẹ̀. Àbí pé ẹ sì dúró lórí òwe tí wọ́n máa ń pa pé tọ́ba kan ò bá kú ọba kan ò ní jẹ, àti ọba kan kú o àti ọba kan fẹ́ jẹ o. Tí ẹ bá mọ̀ pé ó yàwó di tẹ́ ẹ jẹ yìí, ẹ ò lè gbé adìyẹ. Ó bẹ́tà kẹ́
ẹ lọ gbé oyè lẹ̀ ẹ withdraw title fún wọn tó ní title o. Sunday Igboho ò nídìí oyè yín o. Tẹ́ bá máa joyè àwòdì iṣẹ́ ni ká ẹ lè gbẹ́dìyẹ o. Ẹ wá joyè àwòdì nìyẹn ẹ ò lè gbẹ́dìyẹ ẹ lọ gbé oyè sílẹ̀. Ọ̀rọ̀ yọ̀kan ni wọ́n fi ń joyè. Ẹ̀yin ẹgbẹ́ aláṣọ funfun ẹ̀yin ẹgbẹ́ aláṣọ funfun aláṣọ òkú ẹni bá lójú lójú ń tì ẹni tí ò lójú ojú ò lè tì o ẹni tí ò lójú lójú ò lè tì gbogbo kìràtìkà yín gbàtẹ́ kọ́kọ́ dé tó máa ṣe balabalabala ṣé ẹgbẹ́ tẹ̀yìn dálẹ̀ tẹ̀yìn olórí yín tó lórí yín ò mọṣẹ́ níṣẹ́ tó lórí yín ò mọ nǹkan tó kàn ṣé ńgbàtẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́lẹ̀ ẹni tí wọ́n gbàyàwó ẹnìkan lẹ́fẹ́ lọ́ máa bá jà kan lọ́ máa bá gbàyàwó padà àbí ẹni tí wọ́n gba ilẹ̀ àbí kíkọ́ tó ń kó yín lọ ṣe security lórí ilẹ̀ tó ń ṣe foundation tó ń kọ́ tó ń ṣe dẹ́kìn lọ́wọ́ ṣóhun nìkan ni ẹgbẹ́ yín wà fún abẹ́yìn náà ẹ̀ tí ẹ máa sún kàákàá ẹ máa ronú ṣé bẹ́ẹ̀ náà ni làákàyè orí yín kò pé ẹni tó ń ṣe fún wa báyìí ẹ wá ń sọ káta ẹ sọ kòtó ẹ sọ nípa ẹ ti yìnbọn fún o kìnìkan ó fẹ́ fèrú gbàbùkún orí yín ò pé látìgbà tí rògbòdìyàn ilẹ̀ Yorùbá yìí tó ti bẹ̀rẹ̀ pàápàá jùlọ tí ìlú Ògbómọ̀ṣọ́ kí ni olórí yín kí ni nǹkan tí wọ́n rí ṣe sí ọ̀rọ̀ wo ni wọ́n sọ step wo ni wọ́n gbé movement wo la rí a ò rí nǹkan kan ẹ wá ní pé Sunday Igboho jáde kọ́ ọmọ Yorùbá má support yẹ ọba má dúró lẹ́yìn Sunday kọ́ máa bọ̀ lẹ́yìn dìdìrín yìí nígbà tí ẹ lérò pé gbogbo èèyàn ló máa jẹ́ lọ́pọ̀lọ́ kúbì tọ̀dọ̀ yín Sunday Igboho ó ń já sọ̀tún ó ń já sósì ó ń wọnú igbó lọ ibo lẹ́yìn wá wọ̀ o ṣé ká sọ pé ṣe lẹ̀ ń sáfù kú ìgbà wo ni má kú ìgò ò ní kú ìgbà wo ni má kú yóò ní kú torí pé ẹni tó bá rú re òun ló máa sọ re o tí ẹ ò bá lè perform ó bẹ́tà ní ìsìn kẹ́ ẹ lọ gbé oyè lẹ̀ ẹ kì í ṣaṣíwájú wa lẹ̀ Yorùbá o nítọ̀nà Ògúndé o Sunday Igboho láṣíwájú wa nílẹ̀ Yorùbá nítọ̀nà Ògúndé o tí ò bá wá dá yín lójú ẹ jẹ́ kí n béèrè kan lọ́wọ́ yín ta ni ìran ọmọ Yorùbá fojú jọ lẹ́yìn Sunday Igboho ẹ dá wa lóhùn láàrin ìṣẹ́jú kan sí kejì ta ni ìran ọmọ Yorùbá fojú jọ lẹ́yìn Sunday Igboho ṣé a lè sọ wípé ẹ̀yin la fojú jọ ẹ̀yin tẹ́ ń wọṣọ funfun kiri tẹ́ ẹ jẹ́ kí gbogbo lẹ̀kẹ̀ kó wọ́n lórí igbá pẹ̀lú gọ́gù yín àti fìlà yín tẹ́ máa ṣí sọ́ọ̀tù sóòtù sókè àti ọ̀pọ̀ onígi yín ṣẹ́yìn la fojú jọ torí pé ìran ọmọ Yorùbá kì í dúró sẹ́yìn ẹni tó bá ní ọ̀lẹ ìran ọmọ Yorùbá kì í dúró sẹ́yìn ẹni tó bá ní ojo ìran ọmọ Yorùbá a mọ̀ pé akin ni ìran ọmọ Yorùbá kò wà ní ṣeéṣe kí akin ọmọ kó dúró sẹ́yìn ojú ọmọ akin ọmọ máa dúró sẹ́yìn akin ọmọ ni torí ẹ̀ ní àwọn ọmọ Yorùbá ṣe wà lẹ́yìn Sunday Igboho a ò lè dúró sẹ́yìn ẹni tó jẹ́ wípé ó kọ̀ gbóyè dànù sórí ni tí ò ṣiṣẹ́ oyè tó gbà lẹ́yìn ìgbà tẹ́ jẹ́ oyè tẹ́ jẹ́ yìí ẹ sọ nǹkan tó jí àṣeyọrí tí ẹ ṣe nílẹ̀ Yorùbá o a ò rí ẹlẹ́kẹta ń bẹ̀ ìjẹ́ lẹ́yìn ìgbà tí ààrẹ Bọ́lá Tinubu dé orí oyè ẹ ti lọ bá wọn ṣe ìpàdé papọ̀ lórí ààbò ọmọ Yorùbá bóyá ẹ gbọ́rọ̀ mi yẹn dáadáa lẹ́yìn ìgbà tí ààrẹ Tinubu ti dé orí oyè ìjẹ́ ṣé ẹ ti lọ bá wọn ṣe ìpàdé papọ̀ lórí ètò ààbò ọmọ Yorùbá kàkà kẹ́ ẹ lọ bá wọn ṣe ìpàdé papọ̀ tí káyé bá ṣe pàtí wàá pè é síbẹ̀ ẹ wá kó wọn múgùn àwọn dìndìnrín tẹ́rí lẹ́yìn ẹ wá kó wọn lọ máa dúró sí títí ẹgbẹ́ ọ̀tún ẹgbẹ́ òsì tọ́dọ̀ yín pàápàá gan fẹ́ ju ti president lọ ṣẹ́yìn ni president wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni ẹ̀yin èèyàn wa nílé lóko káàkiri gbogbo àgbáńláyé
ẹ bá a pín fọ́nrán yìí, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko. Ojú tẹ fún wa kò lè fọ́, etí tẹ fún gbọ́ wa kò ní di. Ire o.